صدفت حفله مولد النبوي الشريف اوا واد دودو صلاه المقدم محمد رزاق اللي بعد بيوتا كما النبي صلى الله عليه وسلم تنسى له كنيني اجوا رزقيا يا اتي بوبا انت با وا يكون بابا يا ستار وني بيتنا لا ترى وني كوني تلاوا يالوني ايها الاحباب منسا يا كانسي النبي لا لك ايوا تاكم بعد يا فاميلي وي صلي يا باسيو يا اجوا رزقيا اتي بوبا انت وان تلاوا kerima alaja ife iran lili ko oni nafua alaja ife alaja iski ya bi baje alaja ife ya wa fi tisimi muli tesiko mahato bi ili alika mu tesiba li maali ya wa wa aino wa aino pe ene ma je pose yo ati li jaza ya ya je deju agbo po ni bi baje bi ni bi baje la khayali wala sheikh ibrahim waju olohun ajiban bil ibarati li jazala aridan ila khayali oya kajibu gan ti ya ni channel ya saru luki baza jawabi ademoye inna una kidul li uqali wa awalu wa izul yaki wa ni kana gbogbo yin lo ko ya ta yi allah li ritijali mudhakiru jila u kaifa la hayati life go ka be wa la ko de ndia do ko sa o si je pe wa kila se ka wa ku bo olon jari wa ba ba ka fili wa ra mi si luli hilali amina o you know ma ati fe mo bi ha arikodu ati fe mo wa ridu taste bi nominal kamali ati fe olawo ti fe so wa ko la na wa bi ka stafakina mo fi fe da wa ko ma ri mi zuli o ni fe tu wa ka atola karobu wala ya so ba so mu sobu wala ni ko ka ya o ma mini udoli amina ma de na ma sa ke ni ni ya fa so kalima kariya wali kitali e ba ka ito ku na ya sha mo rahmati ala ba sha sha ti alage ko awe ti ke naam wa fi ta'limi tadi ala usaba jawa ati le baji wa sen mi na bilaji e so ma do si kaza ka yesu ba fi man ko di tawala ati ya shubu di aya ta uri do wa gi ati ya shubu ala o sha ni wa ni ku fu yi o ni fa ki hi ndo mi ti o do ati li mari ka zi ba li ji ba mudiri li mari ka li fa ni li ji ba bali fani aljibali fani aljibali wa sheikh adam jibalu aljibali atigbawa ah mashallah lada afawa nuruzat wala wakuna baba allah siguro do baba gbayasa tare da kwaje farabale kafije kulewa kafila rabale allah ni jibaje a'udhu billahi minash shaitanir rajim farwa bismillahir rahmanir rahim ألا يعلم من خلق وهو اللطيف الخبير وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيار سبحانه وتعالى عما يشركون يا من عليه مدى الأيام معتمدي إليك وجهت وجهي لا إله إلا يا مالك الملك
يا مالك الملك يا معطي الجزيل لمن يرجو النداه بلا من ولا نقد ما لي سواك ما لي سواك وما لي غير بابك يا مولاي فمه بعفو ما جانت يدي ونعم وامتغى ليلى رحمته فلنا اوائد منك بالاحسان والمدد وانظر ليلى فكم اوليتنا نعما وانت مر على بال ولا خلد يا من يجيب دعائي عند مسالتي وعن عليه وان اخطات معتمدي ثم الصلاه على مختار من مدر ما نهت الورك فيه حسن مدى الابد افاق يا ستار ولي اقبى يا ستار قني واسي اقبى تقاي اقبى افاق يا ستار Ya sata oni wasi ekatokai agbai ya sata sata ogun to popo le asije to popo le ose to popo le ogun to popo le eni ba ogun go lo gba pele allah wallahi ma nugila Akurja akom li ilafi azakira bintur rasul asko ilewa wole mudati fi time le fa won azakiru awon azakira no de de mukodi manu zaju asin okunrin o de buru to birin okunrin o si buru to birin tem bayi se pari wa sin sin eni kokon ni so nkan kan awon yo fe ma lo le eyin e lo seju marun بفضلكم اللهم صل على سيدنا محمد الفاتم أغلق ولا آتم الماء سبك الناصر الأكب الأكيم ولا هادي الله صراطك المستقيم ولا أهلي أعطى قدري ومقدار لذي السلام عليك الله الله السلام عليك الله الله السلام عليك يا رسول الله السلام عليك يا أمين الله السلام عليك شيخ أحمد التجاني السلام عليك مولاي شلاج إبراهيم السلام عليك شيخ
Salut aussi je Assalamu alayka Allahu Allah Muhammadu ya Rasulullah Bala in azi ardu ta Muhammadu Fazaka kikun zaka salu wa karbatu Waza uudu waza kubba wa bainaza Wazaka muradu man amina Muhammadu وذلك بتحان وهذا تقندق به فرس قروكا قبل يؤدد به اعظم الجيش ارم رم بعدما تياق النجلا اسيلا وينجد وقد وجا المنصور وجبت خاشئ بما تم الكفر في جزيرة يقد وقد جاء نصر الله وفتئ وانتا دجى الكفر والطغيان إذ جاء هادي محمد رسول الله محمدنا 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 بابا مي كنت بين جعل I know yes, Olorun fe bara mi ni. Mo fi sewu yin mo fi ki ko jije ni bayin lai lai. Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Muhammadu Habibullah Muhammadu Rasulullah Muhammadu Habibullah Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Olorun Annabi Muhammad Rasulullah Alaja Beke Raw Foundation Olorun fe Ibi ti Rasulullah Nitori mi lo se pada wa ti lo de Ani bi ti Rasulullah mo fe gbowo ye fa ki Muhammad Rasulullah Rasulu min al mola wa hada rabbiku ويبقى رسول دائما ومعظما فناسيته تنسيته لاجرته لذاك اعتنى قصوى ومقصوى فاي جميع رسل اي محمد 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 Muhammadin, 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 Ilaha
en to wa suma julo wa fun anfa wa ji ni jo ke won fe lo ki asuba ohun won wa six won le soro mo won le dide lori beri gbo ata je afa ni kale yi ka lo ko awon anabi ni li yu adiba ahadukum iyalahu sallallahu alayhi wasallam ori ti e ba abakeu loju bodun ka gbe pada sodo awon afa oni botini li yu adiba ahadukum iyalahu ken ko kan yi lo ko awon ara ile re leko iru eko wo iru nkan be ba sele siyan teyan ba ji ti o le soro mo ti awon ara ile yan ba ti pariwo sita yan ni sanu e li yu adiba ahadukum iyalahu ki kaluku lo ko ara ile re leko be kaluku e mo eyan fa e da obinrin ti yan ma ba laafin afa mo e de da obinrin ti yan kan ma ba sere mo opoko ni mejeji almasuri ke yan ma mu obinrin ti yan ma ba sere wonule ke yan ma de fi obinrin eyi ti o ye ko moju taye yan sita kakum Allah ataruwa ki e ma mu obinrin e ma wo yan ataruwa e ma wo yan bayi ma ba sere ki e ma mu wole iru ere wo ni ma ba ba se akramukum Allah wo ma tu si bi to ba won e story ni boya mi o mo ki to so ba won won fe ki ti nkan ba de ba fa boya ko le soro nkan kan se lojiji Allah iyawo e gbodo mo tala ma pe eni akoko gbodo ku e gba wa o to ba ti ku e gba wa o awon fa lonu o le san ma won lonu awo lonu lopolopo alagbara fi ma ba be lo ki se gbohun lole sugbon ko gbon tana bi wi pe li yu adiba ahadukum iyalahu sallallahu alaihi wasallam boye omo to ba bina wa ko leko bi won ti se iyawo afa yen wa wa ninu eni to gbe ko ye to ti ri pe awon fa na bayi won le san kankan ko kan se meji ko so fe ni kankan nule okan mura odile ore afa ti o mo pe iwo san afa le wa lowo e iye wa ji ko tun se girigiri hey ko gbon ah wa le gbon ah iya wa kilo ta ri ndai oni to se ki se pe fe so ki kan ona fe kirun ni ore ja kirun na o wa kirun tan ki le ba wa ndaji la ro kutu kutu bayi oni ore yin ni o wa nule ko le soro kai ore wa nbi le re pe se o ti so fun ya oni mi so fe ni kankan Allahu akbar li yu adiba ahadukum iyalahu sallallahu alaihi wasallam sori to fe sile yen oni to fe se pelu e o e to fe sile ni ko ni to fe se pelu e o aide ni eni to le se nkan pelu e oni je ko wa ni waju afa la musa aide ni to le se nkan pelu e ko ni je wa waju o gbogbo awon ti won sase yori laye obirin ni won gun akaba e ti won fi debe afa la musa gbogbo awon ti won sase yori laye obirin ni won gun akaba won debi ti won de rin ajo to ya to rin ajo obirin o si ni ayo to de dan pada to rin ajo obirin na o si ni ajo to ya bi ni ajo obirin ko si wo aso ta nabi ni ki won dabo un ta ni won ta lo ni ki won ta ni ta la nabi ni ko dabo un obirin ni eso obirin ni eso ro soke ki ngbo obirin sara soke da so bo mi da so bo mi ata ti won fun ni suratul mudaththir da so bo mi da so bo mi ta ni bawi sayyida khadija khadija haniha lo wa lo sare lo ba wa mu nti ore e fun ki ga pa lokun ni opa ko ni eni ti o so di opa ni jo to ba fe subu ti o tewo le bayi ti o fi dide pada gba wa fa azarwa ojo kan le mo okunrin bayi farwa ti gbogbo n to njo okunrin lara re o ni sise mo opa to ba wa lara re ni o dimu ti o fi naru pada olorun lo mo ya awon alagbara ti an ti subu ba hun kankan inde ba ni to ba ndun e wa eni tenu e ba mo e fi han dawaul ama tulu sual fa inma o ba de ba yan rin ti o ba ti le wulo tete jawe gbe ko ma lo fun dawaul ama mi ki le yan en do fe champagne lara ten ti o fe champagne lara e tulu sual en do fe champagne lara ten to fe champagne lara re we ti gbogbo awon to n ba rin we ti won wo won wo pe sha to ba pe awon to fe champagne lara e nikan ni won ni da won segbe kan bayi
wa lo wa won ti sage fun awon ti iwo ma se anfani lara won dawa ula ama o le jokunrin ba won o tunu saali to ba gbawon to fe ja anfani re nikan kan lo ni o la won ti o fe se anfani lara o le jokunrin e ti de yan ye yan re o le pe ba won karamakumullahul karim Ava wa ra'isi ar-ra'isi subhanallah adhakiru ti o komo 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 ere temi o da ko yin le kan tele beni e ma lo lototo afa wa ra'isi afa wa ti o komo e ma lo lototo o nti o bini je ki e lo lototo ni pe ere ke gbogbo ibi to tobi e meje jile npade ara yin nibe allahu akbar kosile dani kosile to una dani ko si fans ye lo to ko si fans da fa na lo to abi te ba fe da won eyan nu ka ko mo la abi te ba fe da won eyan nu ba o le image yin fans kan na te de jo jeun kilo nda wala fa suma ti sai do suba kilo nda wala le bi fans ni so fans ti yin la wa mashallah fans ti yin la wa marajal bahrain yaltaqiya baynahuma barzakh wa barzakh nan li la yabghi ani fa bi ayi ala rabbikuma zagziba e ma lo lo toto mo ri poster yin mi ori atakiru nbe ko temi lorun atakiru na wa ri poster ko wa ko to atemi lorun so na ni gan fi ati poster ko to lo de ni e wa lo challenge yen eni yen mo de ki lo de to fi mi sibe won ti ri pe ki ise ni to nbe be lo de ni to eko ayelego olohun olohun fi yin ke wa ni enu na ni mejeji ko si kan to se ko yin sinu yin won fi yin gbe sheikh ibrahim laruge e wa ye yin yato si awon yin awon yan na e ma je ngboru e mo ye ka won lorin ma ja ko ye ke yin ma ja fale yin dawa wa ti awusu ki bere wa si a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم تابا وا گگے ilé odun la wa تابا وا گگے ilé odun la wa apada sile keunu apada sile keunu taba ti wa gege taba wa da gege to je pe ile olorufe wa la wa a ile patapata nu ile yanyanu ile olorufe ni le sheikh adama radiyallahu ta'ala anhu ni sheikh ibrahim yes aha alkawlafi awale patapata nu ile mejeji ti an ba pe yan wa sibe ti o mo won ri ti an kan pe yan wa sibe ko barika ara e ka to wa so pe omo be ni ni le mejeji story ni aya kan ni ma fe ki gogo yin jo kiesi gogo wa ka jo kiesi e ti mo tele gogo ore tolorun fe se fa awon eyan laye ibi meta ni o ti gba wa tama so polo nke lagbaja aye edaju tegbelo ibi meta ni o gba wa taye lagbaja o ba wa gunke na bi meta taye na ni side a and b aya kan lo wa so fun wa oni fa subhanallazi kalakala aswa ja kullaha mimma tumbitul aridu akoko niyan wa min anfusihim odi meji wa mimma la ya'lamu fa subhanallazi ja adamu godo so darun lasan to wa je mo adamo ni wa ma ke oti oni tumo fa subhanallazi bolowi khalaqal aswa subhanallazi khalaqal aswa ja kullaha mimma tumbitul ardu wa min anfusihim wa mimma la ya'lamun emi be ko rire emi oju tegbe lo na wa soke bayi ko yomba na mahama ko lo ke dada sallallahu alaihi wasallam to be le kan si sallallahu alaihi wasallam fa subhanallahi wa lakata sallallahu alaihi wa takaja wa ja kullaha mimma tumbitu laridu wa min anfusihim wa mimma la ya'lamun ar-raisi subhanallazi olon ni mo kie mi olon emi ti mo mo nkan se ju allazi khalaqal azwaja kullaha mo da gbogbo nkan ni meji bayi gbogbo aye yin mo fi si bi nkan meji bayi mo fi si bi a and b khalaqal azwaja mo fi si bi ita ati nu mo fi si bi dunu ati banuje khalaqal azwaja kullaha o wa ni gbogbo aye yin un aburu eni ta ye o ba san ti o san mimma tumbitu laridu ile bi ti won da si ni ke kokowo en ti aye re o ba san ti o san
ilẹ̀ ibi tí wọ́n dá sí tí wọ́n bí sí ni kẹ́wò. Mímá tún bí tó láàrùdù. Gbogbo àwọn tí wọ́n déyàn láyé láyé tí wọ́n déyàn láyé tí wọ́n jẹ́ ọgọ́rùn-ún tá a bá pè wọ́n lọ́gọ́rùn-ún 90 nínú wọn ló kúrò níbi tí wọ́n ti bí kó tó déyàn. Ṣé mo lè máa sọ̀rọ̀ dáadáa bí kí n sọ̀rọ̀? Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kan kó máa yẹ̀wò wàá da ọpọlẹ láàmú kó tó délé pé ta ló pàdé yìí. Wo ṣe Adama? Wọ́n fi lọ nílẹ̀ ni mọ̀. Wo ṣe Ibrahim? Àwọn náà kú òní Taiba. Subhanallazi khalaqal arzi ilẹ̀ ti a ti bí yóò bá ti fẹ́ fọ ẹ̀fí bẹ́ẹ̀ lẹ̀ mọ́nà anábì náà kú ọmọka. Wọ́n dàgbé ni kò ṣe jira ó fọ́ ọpọlọ sí ni. Mímá tún bí tún láàrídò wà ní àfúnṣe wà ní mímá láyà láwọn. Ọlọ́run lémi ọlọ́run ni mo sá pamọ́ síbẹ̀ o. Mímá tún bí tún láàrídò. Inú tó ń di sọ́ọ̀bù yín láyé ibi tí wọ́n bí yín sí òun. Mímá tún bí tún láàrídò wà ní àfúnṣe hìm. Gbọ́ Abiola náà kú Labẹ́kúta kó tó déyàn. Àwọn olówó nù. Àwọn ọlọ́lá nù. A ní sọ fún ẹ pé kò ní wọ́n bí Tinubu sí. Wọ́n tírèsì ẹ̀ tó bá níbà Labẹ́kúta àti ibi tí wọ́n bí sí lọ́hùn-ún yẹn. Àwọn ọlọ́lá nù o. Èmi ni mo ń sọ̀rọ̀ fún yín o. Síbi tí wọ́n bí sí ò bá ti rọrùn. Tí ò bá gbì ọ́. Má dùn bẹ́ẹ̀ o. Tí ò bá ti bí ẹ. So má máa lu ọṣẹ kan má máa lu ọṣẹ kan tó rò gbọ́nsẹ̀ yẹn ò ṣiṣẹ́. Ibi tó ń wẹ̀ sí ni ò jẹ́ kó fọhùn. Má máa lu ọṣẹ kan kó o máa sọ pé kò ṣiṣẹ́ ibi tó ń wẹ̀ sí ni ò ti fọhùn. Jakunla mi ma tun bi tun la rido wa mi le afunse wa mi ma la ya lemu. Mo bá paasi níbẹ̀ yẹn tún wá ku bus stop ẹlẹ́kejì. Wa mi le afunse. Wọ́n náà lè máa ṣera ẹ fúnra ẹ̀ mi ni afunse. O lè máa ṣera ẹ. Ainu Yas tilẹ̀ bá fẹ́ fọ́ yẹn tún lè máa ṣera ẹ mi ni afunse. Yẹn lè ṣera rẹ̀. Téèyàn bá paasi níbi méjèèjì tó bá rí pọ́rọ̀ òun tún ti yanjú náà. Wà mí mà láyà lámú. Mímọ̀ láyà lámú náà ibẹ̀ lọ́rọ́ wá pọ̀ sí. Wà á máa wá wa ó lè jẹ́ tọ́yìrù àwọn tuyúrù. Mímọ̀ láyà lámú náà. Mímọ̀ láyà lámú náà nù. Ó lè jẹ́ àwọn ajúni lọ. Wà mí mà láyà lámú. Òòrùn àwọn tí wọ́n ń ṣàdúrà tí ẹlòmíì ò máa ṣàdúrà lọ báyìí. Orí ìtẹ́bi tó jókòó tó ti ń ṣàdúrà tí náà sì ṣe yọ mẹ́. Àdúrà. O tí rírí. O tí rẹni tó ń ṣàdúrà tí wọ́n já ó tún gbàgbà lọ́wọ́ ẹ̀ tí ò dẹ̀ rẹni tó jàgbà. Wà mí má láyà lámú náà. O tí rẹni tó ń wẹ ọṣẹ lọ́wọ́ tí wọ́n gba kankan lọ́wọ́ ẹ̀. Wà mí má láyà lámú náà. Wà mí àwùjẹ wà mí má láyà lámú náà. O tí rẹni tó há gbogbo nǹkan sórí tó dẹ̀ jíjọ́ kejì tí kankan sí lọ́pọ̀lọ́ rẹ̀ mọ́. Wà mí má láyà lámú náà. O bó lo wí táàmì ti tó. Wà mí ní àfúnṣe wà mí má láyà lámú náà. Mí má láyà lámú oríire tí èèyàn bá mú látọ̀dọ̀ ọlọ́run kúrò ń bẹ́ẹ̀ má kéwúdé bẹ̀ ń pé wọn kì í jàgbà mọ́yàn lọ́wọ́ wọn máa jàgbà. Wọ́n máa kílèmù oríire bò mí mọ́ téèyàn. Wọ́n máa kílèmù ẹ̀ tí wọ́n bá ti nàgà rí pé ó ti tóbi ju ilé yẹn lọ. Wọ́n á rí pé kò bá ilé yẹn mọ̀ wọ́n á dẹ̀ kílèmù ẹ̀ sọ́dọ̀ wọn báyìí. Wọ́n jàgbà nù. Bẹ́ẹ̀ni ànábì dáúdà ó kílèmù Sulaimana wá sílé ẹni ọ̀tọ̀ níbi tí àwòrán yá wa. Ọ̀tọ̀ níbi tí wọ́n fi sí. Ó ti rí pé wọ́n gbọ́dọ̀ tún bí yẹn síbòmíì kí wọ́n tún wá wá kí nǹkan méjì. Kò sí ńlá kan tó fẹ́ gbọ́ ńlá kan tó tún wà níbì kan. Tí wọ́n bá ti rí pé wọ́n ní kì í máa wọn dáná yá bẹ̀ni. Wọ́n kuná yá ni. Kókú jóná pátápátá kó má wúlò fẹ́ni kankan. Tí ó bá ti ní jẹ́ tiwọn. Kókú jóná kó má kókú jẹ́ tẹ̀lé. Kó má wulẹ̀ kó wúlò fẹ́ yẹn kan. Kó wá di pé iná méjì wọ́n tún máa wo náà kan wọ́n tún máa wo náà kan. Kò ní wúlò nù. Wọ́n mi má láyà lámú náà. Wọ́n mi má láyà lámú náà. Ló wá jẹ́ oore náà. Oríire náà ló fẹ́ ṣe. Subahana lẹ́sí kàlá. Subahana lẹ́sí kàlá kọ́lá sí wa jàkúlá. Ibi tí mo ti fẹ́ sọ gbogbo wa tí mo fẹ́ kọ́ wokọ alẹ́kọ̀ọ́ táwọn àgbàlagbà kọ́ kálukú mo fẹ́ ràn wá létí ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa. Ajẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ náà. Mi ò ní pè lómi náà. Subahana lẹ́sí kàlá kọ́lá sí wa jàkúlá. Wí kó lọ òkè dáadáa kàlá. Ó kàlá kọ́lá sí wa jàkúlá. O ibi tọ́lọ́run ti tanná oríire rẹ̀ Ainu Yas tọ́lọ́run bá tanná oríire yàn án bìkan báyìí
gbogbo n teyan ba nri be ti o ba teyan lorun keyan clear ni o ma ku nbe o ibi ibi to lo ba tan ori re yan si gbogbo teyan ba ri be ti o teyan lorun o clear ni o clear kini yan ni o clear ni o ma ku o fun ma ku nbe o to ba dide nbe eni ti o sise le o ma bere a continue bi ti o ti bere won a de ki popo re allazi khalaqa lazi wa ja kullu mimma tumbitu al-ardu wa biha al-khusin wa mimma la ya'lamun ti le ba fe fo yan ibi ti an ti biyan to ba fe fo yan gbogbo to ba pade be ni wa re danu ni o ba ti je mama kini wala for dan 90 minutes le fe gba ere ti wa ni 85 ah wa wa ninu boss en kan fe wa fun ni giuri wa ma lo go nti en kini be wa mimma la ya la mola wa mimma la ya la o ni te kini kan ti stop ori re re ni o de mo bayi o tun duro sile ko fe a fun ni o gba bayi o na tun gba bayi fun were ni giuri to ba gba red card ko gba red card wa mimma la ya la mola ani ko sa ti mo ko afa allazi khalaqa al azwaja mimma tumbitu al ard akata won min amfosihim ko seni to sori ire to won o gbianju ko seni to sori ire to gbianju o fe ko min amfosihim en to sori ire na o no lowo si hmm o fun lai ga la ya lamu e le le je ori ire elomi ti ki se yan lo sise re allah asarwa asarwa ele ko ni al makazi la takhu danna bi aridin gbogbo nti mo so ni mo fe ko sabe orin kan ori man fe pade yin te ba ni la kaye bayi kele ba je tami man fe kiyan tami ji bayi mm man fe kiyan dole yin ba be lati kan mi o le mu mi e tin ke oju afarwa e wan tami ji emi na wan taji e tin lo mi ma sha da mo gan e nro mi emi na nro mo ngba riro e ntemi awon zakiri na o se ko e wa na jo mi emi na wan wa na abi bo lo yo si ran baba ma la ya la mu ela ko ni ta ki o dan na bi ardin غير مطلة لكي يقال عزيز أو سموس طبيع لكي يقال عزيز أو سموس طبيع ألا كون لا تكي أدن مبارك لا تكي أدن بأرض غير مطلة أبون جمع في كي أبون في كي نكو ساري يبني gbogbo tó ma fi kí ni kẹsẹ̀ gbogbo tí wọ́n fi kí ni kẹsẹ̀ rẹ̀ o alákòókò ni ti ń bọ̀ yìí mo ń ṣe wáàsí nípa ọmọ àtòbí taló sọ fẹ́ gbogbo nípa eléèrè kan tẹ́ fẹ́ jẹ lọ́dọ̀ ọkọ yín jọmọ lọ taló ní kẹ máa kílèmù tí ó kàn yín ẹ̀yin obìnrin kí ni ti ń pẹ̀lú ilé tọkọ yín kọ ilé tó máa délé àtijọ́ lọ́la kí ni wàhálà yín pẹ̀lú fatimẹ́ta tọkọ yín rà ó máa dìdàkudà lọ́la ni mo sì àbí ọlá òwúlò mọ lónìí emi gbe be lon 50 years nsin ke tun ma lo fensa ah la take you down bi ardin ghayra mutalatin ti en ba fe joko nbe kan ti ba ma jeya ko mo ton tori eje sugbon ti en ba lo n fe ye ri pe won ni jeya a gbara fo mo eje o ye ri bo lo win si na la take you down bi ardin mama joko tori ile kan ghayra mutalatin ile ti o ni irugbin ilẹ̀ tí o ṣe é láǹfààní. ìrọmọ tó latin. tó bá jẹ́ pé ilẹ̀ ló tu báwùn. má joko ti iṣẹ́ tí o fẹ́ fọ ẹ. la tẹ́jú dáná bí aridin ìrọmọ tó latin. má bá alábàṣe tí o fẹ́ fọ ẹ rìn. la tẹ́jú dáná bí aridin. n obìnrin tí o bá wúlò fún ẹ náà má lè yẹn dànù fẹ́mi le. ìrọmọ tó latin. ẹ yóò ń bá nábì kó lọ òkè gánmọ ni. má lè dànù má lè dànù. fẹ́mi le. kò ní di lílé tí o bá ti wúlò. ẹ̀yin obìnrin ọkọ tí o bá wúlò ẹnu pé mo fẹ́ wí kíní kan tí ẹ fẹ́ yín lè wí tí ẹ fẹ́ gbọ́ yẹn ọmọ yín ni ẹ lọ jòkó tí. látàkì ọ̀dà lẹ́bi àrídé. àwọn ìyá wa ti ń gbọ́n àwọn ìyá wa ti ń gbọ́ tí wọ́n bá ti fẹ́ ọkọ bú wọ́n wá da ọkọ ẹ̀ wọ́n wá gbé ọkọ kó lọ́dọ̀ ẹ̀ wọ́n wá gbé ọkọ ẹ̀ fún ọmọ wọn wọ́n máa pọ̀ ọmọ ní òkè wúmọ. la tẹ́jú dáná bí aridin. má joko ti ilẹ̀ tí o lè ṣà ẹ́ láǹfààní. léyìnrà mọ́ tọ́lá ti líkẹ̀ ìyókòó àzínzù. àbùsí mo ṣe tọ́bi rún. nítorí káyọ̀ bá máa kí ẹ pé ó rọ́jú gan-an. má joko bẹ́ẹ̀ o. kàn kí èèyàn ni wà lẹ́wọ̀n ó dẹ̀ joko táwọn onígun nu ó bá wọn fà á.
Il tombe en bas, tout bas, il mouille tout bas, il est sur ma soin, il est débuté. Ah, au dop, nous, j'ai qu'un débuté de l'obolo. Au dop, dame, tout dame. Ah, anybody ni. Au dop, dame, tout guidima. Choti mouna. Moi, j'ai mouillé tout le moment, tout 10 millions. Yo, your highness, you can. Allahu akbar. Majo kombe. Likay yukhalo azizun abusi musi tabiru. Tori kale ma ki e wa nroju. Ha. Wen roju tin ti o da. Olorun gan o like ki en roju. A ma wo yan ran bayi ni. Anabi Ibrahim alayhi salatu wa salam. Olorun ni ki won fi sinu na be sinu na. Awon ta be sinu na bayi. Lo ba lolorun riun. Awon malaika wa lo bo lorun pe ya karamu kumula. Oni na. Eru e na be sinu na. Oni boya be te lorun ko ti soro late kan. Oni ko soro. Oni ko soro soke. Boye wa nbe ye o le te lorun. Aljana le o le jan jana be wo ah lo wa ni olorun yo mi be awo mo pe ko te olorun olorun oda isukulu na ya na ru ku ni bari dan wa salamu ala ibrahim la ta ke o dan la o yo jo ti lo nbe kan to so ba n fo o mo talatin like ti wona wa ti o te olorun bi awon fa lere ti o ba te olorun o se ma si se ti o ni yo won fi ere si bi se ni won da ere po mo se ni suma ba ko bere fazi alu ala dhikr in kuntum la ta'lamun ba yo bere bere akilo de ta gboya le ti o ta ta de ni ade wa ni location to da oja gidi la de nta o si si afa to ni ko bere ba no ma sha ba possible kilo be ma short to ri gini la du oju ona yi bo se problem o si laye mo ni ah ti problem ma si wa laye ka fa ma yo beni ti aye se o npo de ma ba ba ki ame de awon yan ba nu je inu won ba je oja won o ta on fait pas avant rigba on fait loyun won royun ni on pa ja kale kota omo won yan ale ki omo won gboran ite yo kalo azizun mustabirun bawo ni o se ni awon yo rire won da oja won ya won de be ko duo ale ki wa ba o wa re nikan ya duo ti e won sun won ri egun won sun won rejo won sun won romi won bara won ninu odo ale ki won lo ba ite yo kalo azizun odo won ka lu ku wa odo won ke gbo gbo ibi ti o ba ti gbe won ti o pe wa gbe body gbe body gbe ko be be no wa tun so ke bayi ore ti o ba pe eja danu to ba ni nkan gba lodo olohun ni mo nbe so gba o iyawo ti o ba pe eje owulo femi ile ni o ma le lo ma le lo amo ko ti o ba bi o ba wulo eyin obirin e moju to mo eyin ma gbe body e ti di mo le se ti gbo mi abe gbo mi e ma lo e ma fo e ma lo e ma fo ko le o e ma manage daddy awon kunrin o se fi le o wa okunrin ti o gbo nta afarwa awani nobody nobody wa ju si alai lona na muhammad wa ju san na muhammad sallallahu alaihi wasallam jawa san nabi so de bo se joko ya na bo ti joko ina ma don san nabi ben ma jawa san nabi ben so de bo se ju yen so nton be le meje ju fo bo ti ju san nabi ma so nton fe folon wa dide le ko tu ma ju be wa dide le ko ma ju ko ma toro to fe lal baraka na muhammad ko lan si mo se ma wa fi nu orin ta won azakiru wa mejeji ati azakira na ma ko emi no ya kan lonu baba wa ya kan lonu e ma wa so po mo itemi na ma ko baba wa so po mo ita na ma ko wa wi pe eyan nilu yen se ti de be se ti so ji se ti de fun abenje mu lowo agbaye e lulu to se pe ti o ba fi tojo melo nisin gbogun to ti baje nu aye ti na yo si ma da nisin amen wa wi pe ike oluwa atola re wi dada ike oluwa atola re ese se bi moli dira ise abi gira ise anu oluwa atola re wi dada majo majo oluwa majo bayi atola re atola re mi ti e oluwa atola re anu oluwa ashawa atola re oluwa anu oluwa atola re ko lo ba muhammadu baba fatima o lo lo ba muhammadu baba fatima wala muhammadu ko gbadu ami wala muhammadu ko gbadu ami apa lausa mo ko la emi na fe ko lo gbadu ami labe orin ti mo wi yen